ọkọ mi yin ọba ọrun baba tuore wa sodore on otawo sota dari oni talaba bayi bire yin oluwa yin olu bayi oluwa ioba bayi beku baba yin olu bayi oluwa ioba bayi beku baba olojo ibi mo ki e dada Ayelolu, Abiodun, Olajumoke, Ayara Adegbite mo keke, Deaconess, Oya Kojo, Owa pa wa pa wa pa jo, At 50, On dupe, On shope, On dupe, On shope, On dupe, On shope, Abiodun dupe lowo baba jo, dupe lowo baba, Olajumoke, so fun mo Sabu bo sheu, adeko dupe lowo baba, dupe lowo baba. Sabu bo sheu, sabu bo sheu. Oni o meli o dupe lowo baba, sabu bo sheu. Bongo redi yo, dupe lowo baba, sabu bo sheu. Oni mori re mori re mora nuba o a. O she mi lore, I say mori re ba. Aya Pastor Doctor Ademola, morire, morire, mora nuba o a. O se mi lore, eh, morire ba. A o more, o more, o more. Ya do more, o more, o more. Ajo mi baby, baby, o more, o more. Deaconess, o more, o more, o more. Aya Pastor, o more, o more, o more. Aya Doctor Ademola, more. Abiodun Olajumoke Adegbite Oreti baba nse o Oya mi lenu Omo ra folayan mo ba yo mo ba e dupe Baba olore o ope loye o Adegbite iwo na ko o Oba oluwa mani Oni aja ora kabi oja obo lo ba ese Sweet mommy igbo pe re da ceremony Ijo pe At 50, on dupe ro shope, o ti se 50, wa tu se 60, 70, 80, 90, 100. Ani, ijope re da ceremony. Ijope re re. A biri biri lo yi kore. On re re ti yi kore. Mama Sharon. Biri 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 kore. Mama Sharon, on dupe. Sharon, on shope. Aya doctor, mate mola. Deaconess taye, abi odu. Biri biri lo iko e. Adoluwa iko e. Ah, sebi iwa ma ti roju rere. Oni. Ijubare ti segun fun e. O ti segun fun e. O ma ti roju rere. At 50, on dupe. Baba ti se Adura ti o ba o Oni Baba ti mu wole ese o Oni O de ti re si ayo o Eh Sewe ta pa wa ba eyo o Ah Mere mone kojojo Mere mone kojo Shishe Oni she baro re lo
Afiju teacher to poju owo Canada lo ti pa wo wale o ko mi ABC o ko mi ni 1 2 3 oya to o ti koke gogo oluwa lo bega afiju teacher Canada base o para ni mo fi ke o ti koke gogo oluwa lo kitchen ti mo riri ti mo gbori awo Deaconess baba tun de mo para ni mo fi ki e business baka to boju owo oya to jo shama da gojo gojo the network kitchen iwa gogo lo nso the network kitchen to boju owo to dun o je to dun the network asa I will dig next to you, Abiodun. Abiodun, Olajumoke, Adegbite, gbogbo awon in-laws, won ni ki ma ki e, lotun, losi, ayarere lojeje roko, o wa pa wa pa wa pa jo, Deaconess, asama da gojo gojo, so fun won bi pe lati kekere, lo ti won ni pa oge. Gbogbo awon in-laws, won ni ki ma ki e bi ayarere lojeje roko ani mo ni lati kekere lo ti bo ni pa oge o dagba lowo lowo o tu ba o soge Deaconess oge ra se dale duku loge ti e aya Adegbite ma gbo oge ra se dale duku loge ti e tori pe o ni faisan lo gba o ni ka gogo sodu o ni rogun adani kan bele awon wa ni eniyan bo ni laja solo Open in the Jasano, and the open in the Jasano. Open in the Jasano, Jumi Adegbite, Deaconess Taye, Abiodun, I am Pastor, Doctor Demola, Alala Yeno, Nite, Boko in laws, Adiki Baki, Mrs. Adejoke, Lai Papa Sune, Maki. I read, I could be a day. Only keep a key. Pastor, I tell you, God, and Kia. Only I have a lot of dead. I tell you, Adegbite ki e awon in laws to poju owo awon ki e won sope I read akun bi ade ron ki e ade
de joke lai baba tun de ki e pastor adeyika re ki e Mrs. Buki de ko apoye ki e ah popo won ni ki ma ki e aya rere to de de roko o wa ni oluwa e to bi baba e to bi o e to bi a to bi ye baba Abiodun do pon shope o baba Deaconess Olajumoke dupe baba Kokoroko to ye yi o baba Obi ti mo ti bere Obi ti mo bade Obi ti mo ti bere Obi ti mo bade Kokoroko to ye